Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn mi ọdẹ òdùbí. Ohun tí mo ní fún yín lónìí ni àwọn igun onídàkejì, alternating angles lédè Gẹ̀ẹ́sì. Ìbéèrè: nínú àwòrán ìsàlẹ̀ yìí, ìlà PQ níbàámu pẹ̀lú ìlà CT àti pé igun PQ rí dọ́gba sí 100 ogún ìpele àti pé igun rí CT dọ́gba sí 100 ọgbọ̀n ìpele. Wá igun Q rí C. Nínú ìbéèrè yìí, wọ́n sọ fún wa wípé ìlà PQ lélẹ́yìí, ó ní ìbámu pẹ̀lú ìlà CT. Ìyẹn ni wípé ìlà PQ àti ìlà CT jẹ́ oníbàámu ara wọn. Tá a bá ń fa ìlà méjèèjì lọ, wọn ò lè forí sọra wọn láéláé. Bákan náà, wọ́n sọ fún wa wípé igun PQ rí dọ́gba sí 100 ogún ìpele. Ó nìyẹn. Wọ́n tún sọ fún wa wípé igun rí CT dọ́gba sí 100 ọgbọ̀n ìpele. Wọ́n wá ní ká wá igun Q rí C. Igun Q rí C ó túmọ̀ sí wípé igun yìí la fẹ́ wá. Wàyí, ẹ jẹ́ ká fa ìlà títọ́ kan látòkè wá sísàlẹ̀. Tá a bá fa ìlà títọ́ yìí, igun yìí ní láti jẹ́ igun títọ́ tí í ṣe 90 ìpele. Ẹ jẹ́ ká pe igun yìí ní X. Nítorí náà, X ní láti jẹ́ 100 ogún ìpele àyọkúrò 90 ìpele. Nítorí pé gbogbo igun yìí láti bí débí ló jẹ́ 100 ogún ìpele. Nígbà tí a ti wá yọ igun títọ́ tí ṣe 90 ìpele kúrò, ohun tó máa kù ló máa fún wa ní X. Nítorí náà, X dọ́gba sí 30 ìpele. Ẹ jẹ́ ká tún lọ sí ibí. Tá a bá fa ìlà títọ́ látòkè wá sísàlẹ̀, igun yìí ní láti jẹ́ igun títọ́ tí ṣe 90. Ẹ jẹ́ ká pe igun yìí ní Y. Nítorí náà, Y ní láti dọ́gba sí 100 ọgbọ̀n ìpele àyọkúrò 90 ìpele. Nítorí pé láti bí débí ni 100 ọgbọ̀n ìpele. Nígbà tí a ti yọ 90 ìpele kúrò, ó ní láti fún wa ní Y. Nítorí náà, Y dọ́gba sí 40 ìpele. Wàyí, ẹ jẹ́ ká tún fa ìlà títọ́ míì síbí yìí, tó fi jẹ́ wípé ìlà yìí jẹ́ oníbàámu sí ìlà yìí, bẹ́ẹ̀ náà ló jẹ́ oníbàámu sí ìlà yìí. A ti mọ̀ ní ìsìn wípé ibí yìí jẹ́ 30 ìpele àti wípé ibí jẹ́ 40 ìpele. Igun yìí, igun X, jẹ́ igun onídàkejì sí igun yìí. Igun onídàkejì méjì sì dọ́gba síra wọn. Nítorí náà, ibí yìí ní láti jẹ́ 30 ìpele. Bákan náà ẹ̀wẹ̀, igun yìí jẹ́ igun onídàkejì sí igun yìí. Igun onídàkejì méjì sì dọ́gba síra wọn. Nítorí náà, igun yìí ní láti jẹ́ 40 ìpele.
Fún ìdí èyí, igun tí wọ́n ní ká wá igun Q R C. Nítorí náà igun Q R C ní láti dọ́gba sí àròpọ̀ 30 ìpele àti 40 ìpele, léyìí tó dọ́gba sí 90 ìpele gẹ́gẹ́ bí wọ́n ṣe bi wá léèrè. Mo lérò wípé ó yé wa yéké. Ẹ ṣeun púpọ̀ fún ìwòran àti ìtẹ́tíléko. Ó dìgbà.